ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ìtẹ́bà tí láǹfààní láti máa gbọ́ mi láti máa wò mí tí ò bá fẹ́ dàbí everybody ó gbọ́dọ̀ máa ronú bí everybody. mo dé lónìí láti wá jẹ́ kẹ́ mọ̀ nǹkan kan àti bó ṣe ń lọ pẹ̀lú olóyè Sunday Igboho, olóyè Sunday Adéyẹmọ tí gbogbo yẹn mọ̀ sí Sunday Igboho. Ní òpin ọ̀sẹ̀ tí a lò tán yìí oríṣiríṣi ló ṣẹlẹ̀ nílé olóyè Sunday Igboho tó jẹ́ wípé ẹni bá débẹ̀ nìkan ló lè ròyìn pé báyìí ló ṣe lọ sí. ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn tí wọ́n kọ́kọ́ fi léde ní ọ̀sẹ̀ tó kọjá níbi tí olóyè Sunday Igboho ti sọ pé àwọn ti ṣetán láti lé wọn pa, láti lé àwọn agbésùmọ̀mí ìyẹn tí ìjọba bá fún àwọn ní ààyè tí àwọn nílò. àwọn ṣetán láti finá mọ́ gbogbo wọn jáde láti má dà wá láàmú mọ́ nílẹ̀ kóòtù òjìrè èyí tí wọ́n ṣètò ní apá ọ̀dọ̀ tiwa. ìròyìn yẹn sì ń jà rìn nílẹ̀ tí ẹ̀yin ò bá ti gbọ́ tẹ̀lé ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ohun tẹ́ bá rí sí ọ̀rọ̀ yìí ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. láti bẹ̀ ọ̀rọ̀ àwọn ènìyàn ẹ̀sìn àwọn ẹgbẹ́ ta lọ́lọ́run àti àwọn èèyàn kan wípé àwọn kan ti wá, àwọn kan tàmẹ̀dó kan ti wá, àwa rèé àwa náà ti wá. ọ̀rọ̀ yìí kò dùn mọ́ àwọn èèyàn kan nínú tó yẹ pé kò ṣe déédéé ara wọn. nígbà tí àwọn èèyàn kan ṣe àbẹ̀wò lọ sí ọ̀dọ̀ olóyè Sunday Igboho, àwọn èèyàn kan ti wá, àwọn eléyìí ti wá, àwa náà ti wá. wọ́n ní ọ̀rọ̀ yìí kò tẹ́ àwọn èèyàn kan lọ́rùn, wọ́n wá ń kọminú lé lórí. oríṣiríṣi àwọn èèyàn ló jáde lórí ẹ̀ máa jẹ́ kẹ́ láǹfààní láti wò fún wọn kan ní orí ìṣẹ̀lẹ̀ yìí bákan náà. mo wá sọ pé lópin ọ̀sẹ̀ ẹ má gbàgbé pé welcome party ó ṣe bẹ́ẹ̀ ó wáyé ní ilé olóyè Sunday Igboho níbi tí Tiri Lẹ́dà àwọn ti Alhaji Pasuma Wonder tí wọ́n ti dá gbogbo ènìyàn ní ara yá. ṣùgbọ́n kó tó di wípé welcome party yẹn bẹ̀rẹ̀ gangan nǹkan kan ṣẹlẹ̀ tó dùn mọ́ mi nínú. nǹkan wáyé nílé olóyè Sunday Igboho tí inú mi yọ sí púpọ̀ tí mo dẹ̀ lérò wípé ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wọn irú ìlànà yìí ló yẹ kẹ́ tẹ̀lé, irú ìgbésẹ̀ yìí ló yẹ kó bó ṣe yẹ kó máa rí nìyẹn, pàápàá jùlọ fún irúfẹ́ ènìyàn olóyè Sunday Igboho. ní ọjọ́ tá à ń wí yìí nǹkan àkọ́kọ́ tó kọ́kọ́ ṣẹlẹ̀ ni wípé àdúrà wáyé nílé olóyè Sunday Igboho. ẹ wá gbọ́ o, kí wọ́n ṣe wípé wọ́n mú ti ẹ̀sìn kan nípa ti ọ̀rọ̀ àdúrà yìí. Ànábì lókè lókè lọ́la yóò máa lọ. Bàbá Bàkánà àlíyá lókè lókè lọ́la yóò máa lọ. Bàkánà àlíyá lókè lókè lọ́la yóò máa lọ. Bàkánà àlíyá lókè lókè lọ́la yóò máa lọ. lákọ̀ọ́kọ́ àwọn mùsùlùmí ni wọ́n ṣe àdúrà púpọ̀ fún olóyè Sunday Igboho láàárọ̀ ọjọ́ tí à ń wí yìí. olóyè Sunday Igboho lẹ́rí yìí tí wọ́n kúnlẹ̀ tí wọ́n ṣe àdúrà lé lórí púpọ̀. wọ́n sọ pé torí àwọn jẹ́ kìrìsìtẹ́nì, wọ́n sọ pé torí àwọn jẹ́ tìgbà kan àwọn ò ní bá àwọn mùsùlùmí ṣe. ẹ jẹ́ kí eléyìí jẹ́ nǹkan tá a dìmú nípa olóyè Sunday Igboho. gbogbo ẹ̀sìn ni wọ́n fi ààyè gbà. nígbà táwọn mùsùlùmí ṣe tiwọn tán gẹ́gẹ́ bí ẹ ti ṣe rí nínú fọ́nrán yẹn wọ́n tẹ̀síwájú àwọn kìrìsìtẹ́nì wọ́n wá bá wọn ṣe ìdúpẹ́, wọ́n dẹ̀ tún ṣe àdúrà fún olóyè Sunday Igboho. Jésù Kristi mímọ́, Máíkálì mímọ́, sí àtóbi jùlọ, ìgbà ọpẹ́ wa. àmì mímọ́ sọ̀kalẹ̀ gbó ti bàbá wa. agbẹ́yìnga lẹ́ẹ̀kan sí ẹ máa jọba lọ. nínú ìrìnàjò ayé wọn ẹ má ṣe fi wọ́n sílẹ̀. kí mo kù dẹ́kọ̀ pa sán o. kíbi tí ẹ̀tọ́ wọn sọ kó gbà fún wọn. àtàwọn àtìdílé wọn àti gbogbo àwọn alátìlẹyìn wọn ìbàjẹ́ bàjẹ́ ó tọ́ sí wọn. Jésù Olúwa wa. mímọ́ mímọ́ àmì Jésù àmì Jésù àmì Jésù Mo bá rí oko lẹ́jọ́ Yorùbá ní tó lu wá ń dùn àní nípa ilẹ̀ pọ̀. Apáyọ̀ ní káyọ̀, apáyọ̀ ní káyọ̀, apábá ní káyọ̀, àṣàbọ̀ ní bàjẹ́, ẹ̀dín ó gbani fẹsẹ̀ sí, ẹ̀dín ó gbani fẹsẹ̀ sí, ẹ̀dín fọ́sùpọ̀ ọmọ, ẹ̀dín fọ́sùpọ̀ ayá. Lásìkò tí wọ́n gbòmìn rẹ̀ ní orúkọ Jésù ẹ̀ ní gbòmìn adékúrọ́ wọn. Olúwa kò jí padà. Jésù Kristi Olúwa wa. Jésù Kristi. tí àwọn kìrìsìtẹ́nì tí àwọn sẹ̀lẹ̀ ohun lẹ́ ń rí yìí ti jẹ́ pé àwọn náà wá sílé olóyè Sunday Igboho wọ́n ṣe àdúrà lọ́pọ̀ fún wọn wípé èní o àwa bá yín yọ̀, àwa bá yín dúpẹ́. tó bá jẹ́ pé ẹni tó fi ti ẹ̀sìn ṣe ni ṣé irú àwọn ẹni yìí ṣé wọn yóò ráyè? ṣé tó bá jẹ́ ẹni tó fi ti ẹ̀sìn ṣe ni ṣé àwọn mùsùlùmí tí wọ́n wá ṣáájú ṣé wọn yóò ráyè láti wá gbàdúrà àbí láti wá bá wọn dúpẹ́? ẹ̀yin tí oníṣẹ̀ṣe náà mo mọ̀ wípé ẹ̀yin náà ti wá ṣáájú bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ tiyín àti ti àwọn oníṣẹ̀ṣe àwọn Titani Ọlọ́run
wọ́n sì ń jọ ń fa láàrin ara wọn ṣùgbọ́n mi fẹ́ dá sí ọ̀rọ̀ yẹn púpọ̀ nítorí tá a bá ń fẹ́ lójú a máa tàn káàkiri ju bí ó tiẹ̀ lọ a kò ní láti panumọ́ lórí ẹ̀ kó má tún lọ mú nǹkan mi wá lù fún olóyè Sunday Igboho nítorí pé kò yẹ kó fariwo lápá ọ̀dọ̀ tèmi oníkálukú sọ tiẹ̀ ní àwọn ọ̀rọ̀ míì gan wà tó yẹ pé èèyàn akọ̀ gbójú ni báwọn ṣe mọ tí wọ́n sọ ni wọ́n ṣe ń sọ yẹn. nǹkan kan tó wá ṣẹlẹ̀ nílé olóyè Sunday Igboho kó tó di pé welcome party yẹn wáyé gangan. ọlọ́run má pàbò pa bàbá mi àti ti tẹ́tẹ́ bóde àwọn alájagun nífẹ̀ẹ́ àti ìrẹ́ ìgbòho ẹgbẹ́ tó ń bẹ̀rù nípa náà àjọra ni. bẹ́ẹ̀ ni pé àwọn ilé ẹ̀ka làwọn àdé bá fi bá rè ẹ̀jẹ̀ lọ́wọ́ àwọn ilé ẹ̀ka wáyé tó ta fún àtúnyà fi yóò ní tú ta tó bọ̀ ní ẹ̀ka fojú wo ni wọ́n mọ̀ fọ́ ni tú ta bí ìdí ìdíjẹ tí mo wọ̀ ní sí tú ta bẹ́ẹ̀ kàwọn kẹ́kẹ́ ní òde sí tú ta bẹ́ẹ̀ kẹ́kẹ́ ní tẹ́lẹ̀ ayé ọ̀tọ̀ kọ́tọ́ yọkùnrin àbátò yọkọ̀ àwọn olóde bábẹ́ ní bá dẹ́ ẹ̀dí bá fẹ́sẹ̀ ẹ̀ lẹ́tìmọ̀ tábì lẹ́nu yóò kúkú lẹ́nu àwọn ọ̀tá yìí Ìgbòho wájà tọ̀dá bàbá dámì Ìgbòho apáta kùtù pátá ọlọ́run bá gbòho fún wa lẹ́yìn bá rí pé òun tó lówó lẹ́yìn kò ní lẹ́yìn sí èkú lẹ́yìn bá fara wọ ilé ẹ̀jọ̀ gbèsè kò ní bọ́bí bá tàbí kò ní lọ́kọ̀ bàbá mi kò tí ó tá gbòho sí ẹ máa kó àwọn ọmọ alọ́mọ fún wọn ẹ̀dàkùn ẹwà dáadáa fẹ́ẹ̀ rí pé kò ní lajà jẹ àwọn náà bá jagun akọ́ni òdua ọlọ́run bá òdua. tá a bá sọ̀rọ̀ nípa ẹni tí ó mọ iyì ẹ̀bùn olóyè Sunday Igboho wọ́n mọ iyì àwọn èèyàn tí wọ́n bá lẹ́bùn mo rí ṣòkòtò bírò àti iṣu gbẹ̀ngbẹ̀ ṣe rántí àwọn adẹ́rìn pẹ̀kẹ́ yìí pẹ̀lú olóyè Sunday Igboho ẹ̀yin èèyàn ó ṣeéṣe kẹ́ ẹ ti rí fọ́nrán yẹn ṣùgbọ́n sẹ́yìn notice àwọn ìhùwàsí olóyè Sunday Igboho sí àwọn ọkùnrin méjì yìí ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tí àwọn ọkùnrin méjì yìí ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ èyí tí wọ́n sọ ní iwájú olóyè Sunday Igboho olóyè Sunday Igboho gan wọ́n rí fọ́nrán yẹn wọ́n rí àwọn ọmọ yìí inú wọn dùn wọ́n rẹ́rìn-ín ẹ̀yin bí ẹ kò bá gbàgbé pé oríṣiríṣi àwọn ènìyàn ni wọ́n ti ṣàbẹ̀wò wá sí ọ̀dọ̀ olóyè Sunday Igboho a rí àwọn tí Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ ilẹ̀ Yorùbá wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n bá olóyè Sunday Igboho wọ́n bá wọn yọ̀ wọ́n bá wọn dúpẹ́ Àwíkòǹkò lójú ọlọ́rọ̀ kí ọlọ́rọ̀ gbọ́ àbí báwo ló ti ṣe máa ń sọ Àwíkòǹkò náà ṣe bẹ́ẹ̀ mo sì ń bọ̀ lórí ti Àwíkòǹkò kì í ṣe nínú fọ́nrán yìí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe àbẹ̀wò sí olóyè Sunday Igboho wọ́n ṣe àdúrà púpọ̀ òun ni fọ́nrán tí ẹ rí yẹn tí mo fi padà wọlé òun náà lẹ̀dẹ̀ ń rí lásìkò yìí níbi tí Àwíkòǹkò gbajúgbajà gbóhùnsáfẹ́fẹ́ náà tí ó ń bá wọn Ọ̀yọ́ fà tó ń bá wọn ti Aláàfin fà òun náà ṣe àbẹ̀wò sí olóyè Sunday Igboho wọ́n jọ yọ̀ wọ́n jọ dúpẹ́ fún ohun tó ṣẹlẹ̀ ohun ayọ̀ ohun dùnú ní ilé olóyè Sunday Igboho mo ti sọ dímọ̀ fún yín pé àwọn tí Ìfẹ́lódùn àpapọ̀ náà wọ́n ṣàbẹ̀wò sí olóyè Sunday Igboho bákan náà mo rí Muftau Alabi Mr Perfect Olúọmọ Òṣùpá àwọn náà ṣe àbẹ̀wò sí olóyè Sunday Igboho fọ́nrán yẹn náà rí olóyè Sunday Igboho sọ̀rọ̀ nínú ti àbẹ̀wò tí Mr Perfect Olúọmọ Òṣùpá tí wọ́n ṣe sí wọn ọ̀rọ̀ yìí olóyè Sunday Igboho ẹni tọ́lọ́run ti gbà fún ni tó ń gbà fún lọ́wọ́ tí ó dẹ̀ máa gbà fún ni títí láéláé àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ ṣé ẹ̀yin ò rí wípé ó nídìí táwọn èèyàn ṣe ń ṣe àbẹ̀wò sí ni tí wọ́n ń lọ sọ́dọ̀ olóyè Sunday Igboho olóyè Sunday Igboho wọn dẹ̀ ní rí pé ó wá lásán wọ́n á fi ọ̀rọ̀ kan tàbí ọ̀rọ̀ kejì wọ́n á fi bọ́ ẹ pé iṣẹ́ máa bá ilé máa bá lọ nígbà tí arákùnrin yìí mi ti gbàgbọ́ orúkọ ẹ̀ tó ṣàbẹ̀wò sí olóyè Sunday Igboho olórọ̀ tí wọ́n bá sọ aládò bàbá aládò olórọ̀ tí olóyè Sunday Igboho bá sọ bẹ́ẹ̀ náà nígbà tí Tirilẹ́dà tó kọ́kọ́ ṣe àbẹ̀wò sí olóyè Sunday Igboho nígbà àkọ́kọ́ yẹn ó ní ọ̀rọ̀ tó olóyè Sunday Igboho sọ fún Tirilẹ́dà ẹ máa ń gbàgbé pé látara Alhaji Pasuma ní Tirilẹ́dà náà ti dìde olóyè Sunday Igboho sọ̀rọ̀ wọ́n ránṣẹ́ sí Pasuma wọ́n dẹ̀ sọ bí ìbáṣepọ̀ àwọn náà ṣe rí pẹ̀lú Saheed Òṣùpá nígbà Saheed Òṣùpá àwọn ti jọ wà tipẹ́ o kì í ṣe pé ní ló bẹ̀rẹ̀ kódà wọ́n ṣe Òṣùpá ṣe àbẹ̀wò sí àwọn nígbà tí àwọn wà ní ibi tí wọ́n fi wọ́n sí ní orílẹ̀-èdè olómìnira Benin Republic pé kódà Saheed Òṣùpá fẹ́ máa sunkún ṣùgbọ́n àwọn sọ fún pé má bàrà jẹ́ ọkùnrin ní ẹ́ láti lè jẹ́ kẹ́ mọ̀rú ìbáṣepọ̀ tó wà láàrin olóyè Sunday Igboho àti Saheed Òṣùpá má fi ilẹ̀ pẹ̀lú bí welcome party yẹn ṣe lọ sí lọ́jọ́ tí Tirilẹ́dà tó sọlù sí àwọn èèyàn níbàdí níbi tí wọ́n ti ṣe welcome party fún olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Igboho tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè ẹ má gbàgbé láti subscribe láti like kẹ́dẹ̀ bá wa share torí àmúwá bó ṣe ń lọ pẹ̀lú olóyè Sunday Igboho èyí tá a ti rí mú wá rèé o. bàbá rèé o lágbára Ọlọ́run tí ẹni tán ẹni tẹ́ lágbára Ọlọ́run ìkólọ yín nílọ́pọ̀ àìmọye Ọlọ́run nínú àná ìlọ́dà padà kò sí nǹkan méjì tó ń fà á fún ìfẹ́ ìran yín lẹ́ni Yorùbá sì ní ìfẹ́ àníjọ́ ọ̀gẹ̀dẹ̀ ẹni máa ń mú ẹ tàbọ̀ sínú ọ̀ṣọ́
lẹ́sẹ̀ ẹnì kankan bẹ́ẹ̀ ni àkànjà you understand so dídé tẹ dé yìí ẹdí tọ́lá ẹdí tó ẹdí tì lágbára Ọlọ́run àánú Ọlọ́run ní fínsílẹ̀ nínú nǹkan tí mo kà nípa yín ẹ ní ẹnì kankan lọ́kàn ẹ sì fẹ́ láti wá gbẹ̀san àmọ́ rí pẹ́ lágbára Ọlọ́run kó bless you. adúgbò lọ́wọ́ bàbá jẹ́nà bàbá gbogbo Nàìjíríà President Bola Ahmed ọmọ Tinubu ọmọ olóde fi adúgbò lọ́wọ́ yín adúgbò ẹ̀kọ́ àgbáyé tí ẹgbẹ́ dada sílẹ̀ àjọba àjàlàmọ́ yín lọ. adúgbò lọ́wọ́ bàbá president bàbá Tinubu ọmọ olódòdó adúgbò lọ́wọ́ yìí bọ́ọ̀dà sọ́ọ̀nì àgbáyé. bàbá wọn ni pé kó lè dá abẹ́lé nítumọ̀ kó lè jẹ ọ̀rọ̀ wa lọ́rùn gbogbo àwọn ọmọ òdua. adúgbò wọ́n ní pé kó lè jọrọ gbogbo ọlọ́run wọ́n ní pé kẹ́yìn fún kẹ́yìn ló sọ kẹ́yìn ló mọ̀ pé aláṣíwájú dáadáa alólórí dáadáa ní Nàìjíríà ṣé máa ń lé sí ìtara àbúdáwí ọgbọ́n jẹ́ kọ́gbà ní wọ́n ti rí akẹ́bà àjàlẹ̀mọ́ yìí lọ lórí ọ̀gá wa Sunday ní Ìgbòho. sábà adúgbò ọgbẹ́ ìtọ́ adúgbò lọ́wọ́ gbogbo House of Assembly ìyẹn gbogbo ti Nàìjíríà sí ìbá adúgbò lọ́wọ́ bàbá wa Olúbàdàn ọbí Ìbàdàn náà kábíyèsí ọba wa Rashidi Adéwọ̀lú Bàmí Ládọjà orúkọ là pọ̀ba aládé sí bàbá ilé sí bàbá ìlú lórúkọ tí lákẹ́ bàjálà ẹ má ṣe nínú bàbá. Adéwọ̀lú àṣìkò Olúbàdàn adúgbò yìí gbogbo àtìlẹ́yìn àti bẹ́ẹ̀ ṣe dúró lórí Ìgbòho Sunday òun bàbá dání lọ Ìgbòho Sunday lọ́dọ̀ mi àwọn bàbá mi Tinubu ó máa jẹ́ kí gbogbo àwọn ọmọ ṣe ó yẹ kí ẹjọ́ wọlé pátápátá Ìgbòho Sunday wọ́n ní kí n kọrin kan fún president ọmọlẹ́dẹ̀ rẹ̀ láti ọjọ́ náà ń gbọ́ ọmọ ìṣòro tó. ọmọlẹ́dẹ̀ wàá ní sẹ́ẹ̀bìsì ọmọlẹ́dẹ̀ ọ̀sẹ̀. wàá ní sẹ́ẹ̀bìsì ọmọlẹ́dẹ̀ ọ̀sẹ̀. ọ̀tà lórí ìfẹ́lú lórí ìfẹ́lú ìṣẹ́lú ọmọ náà dẹ̀ẹ̀dẹ̀ ẹnìkú àdóòtì ọmọ olóore òde. president ọmọ Bọ́lá Ahmed ọmọ Tinubu bàbá Ìgbòho Sunday ọmọ náà dẹ̀ẹ̀dẹ̀ ẹnìkú àdóòtì Ìgbòho ọmọ olóore òde. ẹgbẹ́ Olúbàdàn bàbá ọba Bàmí Abdulrasheed Abdulsalam ọba àdúgbò lọ́wọ́ Bàmí Sẹ́gáàlì ọba àdúgbò lọ́wọ́ Bàmí Tinubu olódò ọ̀dà bàbá olódò ọ̀dà ẹkú àgbo tù wáwò ọmọ Ìgbòho Sunday tún wọ̀lúdé.
ti gbà kàkókò àbò ọmọ olóògbé òjá ìbò ńlá sọ́dọ̀ yòó ọmọ olóògbé òjá ọmọ adéwọ̀lú kábíyèsí o. Ọ̀gẹ̀lẹ̀mẹ́s bóyá lè jẹ́ bọ́bọ̀ àṣẹbí ẹ̀kọ́ àbóòtì gbogbo yan ìṣẹ́jọ ẹ̀kúmọ̀ àbóòtì ìbòwé ọ̀pọ̀ olóòlè òde. Ọkọ̀ fúnra ní ìmàlẹ́ òde ọ̀pọ̀ olóòlè. Adúgbò máa kú ẹyọ ní ọjọ́ ìjọba. Ọdún sẹ́yìn. Ebua, Ibo, Ebua, Ebua, ọmọ olóògbé ọjà náà rẹ̀ o. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́ kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀ àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́ Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà.